أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Hadúró sọ wípé ìfẹ́ tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní fún Ọlọ́run ọba ní ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tí ó fi wọ́n hàn. Kódà gbogbo ìṣe wọn àti ìlànà ìgbésí ayé wọn ni ó fi hàn wípé nígbà gbogbo ọkàn wọn kún fún ìbú ìfẹ́ Ọlọ́run ọba. Eléyìí jẹ́ nǹkan tí ó tún fojú hàn nínú ogun Uhud, níbi tí ìfẹ́ Ọlọ́run ọba ti fojú hàn ní ọ̀nà tí ó jọjú tí ó tún lọ́rìn. Ó wà nínú ẹgbà wá láti ọ̀dọ̀ Hadrat Bara radiyallahu ta'ala anhu tí wọ́n sọ wípé ní ọjọ́ ogun Uhud a kojú àwọn abọ̀rìṣà. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yan àwọn ikọ̀ kan nínú àwọn ọlọ́fà, wọ́n sì yan Hadrat Abdullah ní àmír lé wọn lórí pẹ̀lú àṣẹ wípé ẹ ò gbọ́dọ̀ láéláé kúrò ní ibi báyìí. Bí ẹ bá rí wa tí a borí, síbẹ̀ ẹ ò gbọ́dọ̀ kúrò ní ibi báyìí. Tí ẹ bá sì rí pé wọ́n borí wa, síbẹ̀ náà ẹ ò gbọ́dọ̀ wá láti ṣe àránṣe fún wa. Èyí ni pé àti nínú ìborí àti nínú ìjákulẹ̀ ẹ ò gbọ́dọ̀ fi ààyè tiyín sílẹ̀ o. Ẹ jẹ́ kí a wo bí ìfẹ́ Ọlọ́run bá ṣe kún ní ọkàn wọn ní ààyè yìí. Ẹlẹ́gbà sọ wípé nígbà tí ìjà pẹ́ ta, àwọn ọ̀tá sá lọ débi pé mo rí àwọn obìnrin wọn tí wọ́n ń sá lọ, ìyẹn àwọn obìnrin àwọn abọ̀rìṣà tí wọ́n ń sá lọ sí inú àwọn pápá orí òkè. Àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí ní sọ wípé èrè ogun o, èrè ogun o. Hadrat Abdullah dá wọn dúró, ìyẹn àwọn ikọ̀ tí wọ́n yàn fún wọn wípé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ti tẹpẹlẹ mọ́ fún wa wípé a ò gbọ́dọ̀ kúrò ní ibi báyìí lọ́nà kankan. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹni yìí rí tí àwọn ènìyàn ń kó èrè ogun, Olúwa ṣí ẹ̀mí àwọn mùsùlùmí ọ̀hún náà kúrò. Ìyẹn ni wípé nígbà tó di wípé àwọn èèyàn kóra jọ láti máa kó èrè ogun, Olúwa ṣí ojú àwọn mùsùlùmí ọ̀hún kúrò níbẹ̀. Ó di wípé ogun gbọ̀nà òdì yọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù, èyí tí 70 nínú àwọn mùsùlùmí fi fikú ṣẹ̀rí. Wọ́n wípé ní àsìkò náà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn ènìyàn wọ́n lọ ṣáàṣádì níbi òkè ibì kan. Ibẹ̀ ni Abu Sufyan ti ń ké lóhùn rárá wípé ǹjẹ́ Muhammad ń bẹ nínú ẹ̀yin ènìyàn yìí bí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún yín pé ẹ má ṣe fèsì fún un. Lẹ́yìn náà wípé ǹjẹ́ nínú ẹ̀yin ènìyàn yìí ọmọ Abu Quhafa ń bẹ nínú yín bí? Wọ́n wí fún yín pé ẹ ò gbọ́dọ̀ fèsì. Wọ́n á wí pé ǹjẹ́ ọmọ Ibn Khattab, ìyẹn Umar náà ń bẹ láàrin yín bí? Ìgbà tí kò gbọ́ èsì kankan, Abu Sufyan wí pé gbogbo wọn ti kú. Ìbá ṣe pé wọ́n ń ṣẹ̀mí ni, ó dájú pé wọn yóò fèsì. Hadrat Umar radiyallahu ta'ala anhu ò lè gbára wọn mú ṣe mọ́ ní àsìkò ọ̀hún. Báyìí wọ́n sọ fún wọn wípé eré ọ̀tá Ọlọ́run irọ́ ni ó pa. Olúwa ti fi àwọn tí wọn yóò sọ di ẹni ẹ̀tẹ́, Olúwa ti ṣe wọ́n lẹ́ni ààyè. Báyìí Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní kan sára sí Ubul, ó ń pe sára Hubal. Báyìí
ọ̀rọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam náà lè gbà mọ́. wọ́n wí pé ọyẹ ẹ fún lésì. àwọn sàbí béèrè wí pé èsì wo ni kí á fún un. wọ́n wí pé ẹ máa sọ wí pé ọlọ́run ọba ló tóbi jù, ọlọ́run ọba ló lógo jù lọ. Abu Sufyan sọ wí pé àwa ní Uzza ṣùgbọ́n ẹ̀yin ò ní Uzza. òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ wí pé ẹ fún lésì. àwọn sàbí wí pé èsì wo ni kí á fún un. ó wí pé ẹ sọ fún yín pé olúwa ni alárànṣe wa, ẹ̀yin ò ní alárànṣe kankan. ní àyè yìí ìgbà tí ọ̀rọ̀ di iyì àti ògo ọlọ́run ọba pẹ̀lú ìfẹ́ fún ọlọ́run ọba, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ò wulẹ̀ bìkítà nípa ẹ̀mí wọn mọ́. wọ́n sọ fún wọn yìí pé ó yẹ máa fèsì fún un. ní ìṣáájú wọn ò kọ́ fẹ́ fún wọn ní èsì lábẹ́ òye. Hadrat Muslim Maud kọ síwájú sí nípa ìṣẹ̀lẹ̀ yìí. wọ́n wí pé àwọn sàbí tí wọ́n ń bẹ pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó jẹ́ wípé wọ́n ti ní ìfàsẹ́yìn látàrí àkọlù àwọn kèfèrí. nígbà tí ó di pé àwọn kèfèrí sún mẹ́yìn, wọ́n rọ kiri ká ibi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà. èyí ni pé oníkálukú wọn kóra jọ sí ibẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n gbé ara wọn dìde nítorí pé wọ́n ti ṣubú sáàrin wọn tẹ́lẹ̀. báyìí Abu Ubaida bin Jarrah ó fi eyín rẹ̀ fa irin tí ó wọ̀ wọ́n ní ibi èrìgì yọ, eléyìí tí ó fà tí eyín tiẹ̀ náà méjì kí ó yọ látàrí bẹ́ẹ̀ ìyẹn yàn kankan. lẹ́yìn náà òjíṣẹ́ náà sàlám tún sọyè. lẹ́yìn ìgbà tí wọ́n wá sọyè tán, àwọn sàbẹ́ wọ́n yan àwọn ènìyàn káàkiri láti fún àwọn èèyàn níròyìn pé òjíṣẹ́ náà sàlám ń bẹ láàyè, ẹ jẹ́ kí wọ́n máa ẹ̀yin èèyàn máa bọ̀ níbí báyìí. àwọn olódì ti wòye pé wọ́n ti fikú ṣẹ̀rí tẹ́lẹ̀. àwọn mùsùlùmí tí wọ́n ti sá lọ ní ìṣáájú wọ́n bẹ̀rẹ̀ sí ní kórajọ padà sí ọ̀dọ̀ wọn. òjíṣẹ́ náà sàlám wá mú wọn lọ síbi ẹnu òkè kan. nígbà tí àwọn ènìyàn kórajọ tán, Abu Sufyan bọ́ sí orí òkè, ó ń ké lóhùn rárá yìí pé a ti ṣe ikú pa Muhammad sallallahu alayhi wa sallam. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam mo fèsì sí ọ̀rọ̀ Abu Sufyan kó má bàa jẹ́ pé àwọn olódì yìí, àwọn ọ̀tá yìí, wọn yóò mọ òdodo, wọn bá tún ṣe àkọlù lẹ́ẹ̀kan sí i. nígbà tí àwọn ọ̀tá tí wọ́n bá wòye pé àwọn mùsùlùmí yìí wọn ò tí ì kú, wọ́n wà nínú ọgbẹ́ ṣùgbọ́n wọn ò ní lè ṣe àkọlù mọ́. lára báyìí wọn yóò bọ́ sí abẹ́ àkọlù àwọn ọ̀tá. nígbà tí kò rí èsì kankan láti ọ̀dọ̀ àwọn ọmọ ogun mùsùlùmí yìí, Abu Sufyan wòye pé ó jọ pé nǹkan tó ń rò yìí ó ti tọ́ o. báyìí ló tún sọ lẹ́ẹ̀kan sí lóhùn rárá yìí pé a tún ti ṣe ikú pa Abubakar. òjíṣẹ́ náà sàlám sọ fún Abubakar yìí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fèsì. lẹ́yìn náà Abu Sufyan ké lóhùn rárá, ó wí pé a ti ṣe ikú pa Umar náà. báyìí Hadrat Umar tó ṣe yìí pé àwọn ní ìgbónára, àwọn fún wọn ní èsì lásìkò náà wípé pẹ̀lú ojú Ọlọ́run ọba à ń bẹ láàyè, àìsàn ṣetán láti kojú yín báyìí. ṣùgbọ́n òjíṣẹ́ náà sàlám dá wọn lẹ́kun wípé kí wọ́n má tó kó àwọn mùsùlùmí sí inú ìnira mọ́, kí wọ́n dákẹ́, kó má jẹ́ pé wọn yóò tó ṣe àkọlù, yóò sì tó di àdùn mìíràn. ìgbà tí àwọn kèfèrí wá wòye pé àwọn ti pa olùdásílẹ̀ Islam àti apá ọ̀tún wọn àti apá òsì wọn pẹ̀lú, báyìí ni Abu Sufyan àti àwọn ẹmẹ̀wà rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní ké tayọ̀tayọ̀ Ul-Hubul, Ul-Hubul. ògo ni fún Hubul, òrìṣà tàwọn tó fi ìparun sí Islam ní òní. ní àsìkò ọ̀hún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n tẹ́tí gbọ́ ìkéde ikú wọn, ìkéde Abubakar àti ìkéde Umar, tí wọ́n sì ní kí àwọn ènìyàn pa lọ́lọ́ kí ó má bàa jẹ́ pé àwọn kèfèrí yìí, àwọn ọmọ ogun kèfèrí yìí wọn yóò tún wá láti ṣe àkọlù fún àwọn mùsùlùmí táwọn mìíràn tún wá fikú ṣẹ̀rí látọwọ́ wọn. ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ di ti iyì Ọlọ́run ọba, tí ó wá jẹ́ pé wọ́n ń kan sára sí òrìṣà ní ojú pápá, ara wọn ò gbá mọ́. wọ́n á wò wọ́n àwọn sàábé tìtara yìí pé èéṣe tẹ̀yìn ènìyàn yìí tẹ́ fèsì. àwọn sàábé wí pé ire òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, èsì wo ni kí á fún wọn? ẹ sọ fún yín pé Allahu a'la wa ajal, Allahu a'la wa ajal. irọ́ ni ó pa wípé ògo ni fún Hubul, Ọlọ́run ọba wahdahu la sharik, ọ̀kan ṣoṣo tí ò lẹ́gbẹ̀ra ni ó ní gbogbo ògo, kìí ṣe Hubul.
lọ́nà báyìí wọ́n fi ìró ìṣẹ̀mí wọn hàn fún àwọn olódì kàkà kí ohùn wọn àti èsì tí ó wá yìí ni ó lapa lára àwọn olódì yìí tó jẹ́ pé tó ń ti pé eléyìí ti já wọn nítàn mọ́ tó ń ti pé wọ́n sì rí i pé àwọn mùsùlùmí wà ní inú ọgbẹ́ eléyìí tí ó ṣe pé ó rọrùn fún wọn láti ó ṣeéṣe fún wọn láti ṣe ikú pa wọ́n ní àsìkò ọ̀hún bá wo ti ojú ògiri ní ilé ayé síbẹ̀ náà ẹ̀mí wọn ò lè gbà á wọn ò lè kojú wọn mọ́ báyìí ni wọ́n gégùn lórí àṣeyọrí ráńpẹ́ tí wọ́n níyì tí wọ́n sá lọ. òjíṣẹ́ lásán sálámù ò lè gbà kí ògo kan báyìí ó wà fún òrìṣà ní òde ọlọ́run ọba. ó wà nínú ẹgbàá kan láti ọ̀dọ̀ Ibn Abbas wípé ẹnìkan sọ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé èyí tí ọlọ́run bá fẹ́ àti tí ẹ̀yin náà fẹ́. òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé ǹjẹ́ ó wá ń fi mí ṣọgbọgba pẹ̀lú ọlọ́run ọba níbí? ó tì sọ wípé ohun tí ọlọ́run bá nìkan bá fẹ́ èyí ni wípé orí pa ìpín kankan ò gbọdọ̀ wá nínú ọ̀rọ̀ yìí. àwọn ènìyàn wọn a máa sọ wípé bí olúwa bá fẹ́ tí ẹ̀yin náà bá fẹ́ ṣùgbọ́n tí ó tọ́ láti sọ ni wípé nǹkan tí ọlọ́run ọba bá fẹ́ ojú rere ọlọ́run ọba nìkan àti àdúà àti ìgbàdúà rẹ̀ nìkan ni yóò jẹ́ kí ìbùkún yóò wọnú eléyìí. ọ̀tọ̀ ní ipò àdúà ṣùgbọ́n ìpè fífẹ́ yìí ó jẹ́ nǹkan tí òjíṣẹ́ ńlá sàlám kórìíra lọ́pọ̀lọpọ̀. lẹ́yìn náà lórí ìpayín kékeré pé káyọ̀ má mọ ibi ìsìnkú ní ibi ìforíbalẹ̀ ó wá bani lọ́kàn jẹ́ pé àwọn èèyàn máa ṣe báyìí lóde òní. àti mẹ́nubà eléyìí ní ìṣáájú tí àwọn mùsùlùmí tí wọn yóò lọ sí ibi tẹ́ tí wọn yóò lọ mọ foríbalẹ̀ nígbà tó sì jẹ́ pé wọ́n ti ṣe ibẹ̀ ní èèwọ̀ fún ni láti mú ní ibi ìjọsìn. Hadat Aisha radiyallahu ta'ala anha ní àlàyé pé ní inú àárẹ̀ eléyìí tí òjíṣẹ́ ńlá sàlám fi gbẹ́mìí mì ìyẹn ní àsìkò ìgbẹ̀yìn wọ́n sọ pé olúwa gégùn fún àwọn yahudi àti àwọn nasara wípé wọ́n mú ibi sàárè àwọn ènìyàn àwọn òjíṣẹ́ wọn ní ibi ìjọsìn. wọ́n wí pé Adatasha wípé ìbáṣe pé wọn ò sọ bẹ́ẹ̀ ni wọn ò bá fi ibi tí wọn yóò sin wọ́n sí ní gbangba ṣùgbọ́n wọ́n ní láti sin wọ́n sí inú kọ̀rọ̀ kó má bàjẹ́ pé wọ́n yan ibẹ̀ ní ibi ìbọ̀rìṣà. ní òde òní àwọn ìjọba ti wulẹ̀ mọ ìgànná rọkìríkà rẹ̀ kí ẹnikẹ́ni má bàa ṣe ìgbìyànjú eléyìí. ìgbìyànjú tí wọ́n sì ṣe yìí ó dára lọ́pọ̀lọpọ̀ torí pé eléyìí jẹ́ ìkórìíra fún ìbọ̀rìṣà ní gbogbo ọ̀nà. nípa iyì ọlọ́run ọba ẹgbàá kan wà láti ọ̀dọ̀ Ibn Ka'b wípé àwọn abọ̀rìṣà wọ́n sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé sọ ìrandíran olúwa rẹ fún wa. báyìí olúwa mú ìṣípayá wáyé pé kul huwa allahu ahad allahu samad ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni ọba tí ó tó tán ni kò bímọ bẹ́ẹ̀ lẹ́nìkan ò bí kò sì sí òǹkan tí a bí tí ò ní kú kò sí tí ó kú tí ò ní lẹ́ni tí ó jogún rẹ̀. bí ẹnìkan bá papòdà àwọn tí wọ́n ṣe lédè lẹ́yìn rẹ̀ ni wọn yóò jogún rẹ̀ ṣùgbọ́n náà bọ̀ ní papòdà torí náà kò sẹ́ni tí yóò jogún rẹ̀. fún ìdí èyí kò sẹ́ni tí ó dàbí olúwa kò sí ẹni tí ó jẹ́ ẹgbẹ̀rà fún olúwa. òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní jẹ́ kí àǹfààní kankan rí bọ́ láì jẹ́ pé wọ́n fi ìjọkan ṣoṣo ọlọ́run ọba lọ́lẹ̀. gbogbo ẹ̀mí wọn ni ó ké ìjẹ́ kan ṣoṣo ọlọ́run ọba. gbogbo ìgbà tí wọ́n bá sọ̀rọ̀ ohun tí ó ń fi hàn nígbà gbogbo náà ni pé ìfẹ́ ọlọ́run ọba kún fọ́fọ́ ní inú ẹ̀mí wọn kò sì sí nǹkan mìíràn mọ́ nínú ẹ̀mí wọn. Zaid bin Khalid Juhani radiyallahu ta'ala anhu wípé òjíṣẹ́ ní àsìkò Hudaybiyah nígbà tí òjò rọ̀ tán òjíṣẹ́ náà sàlám darí wa ní inú ìrun. nígbà tí wọ́n parí ìrun tán wọ́n dojú kọ àwọn ènìyàn wọ́n á sọ wípé ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí olúwa yín azza wa jalla wí ni pé olúwa mọ̀ nǹkan tó ń bẹ lórí ẹ̀mí àwọn ènìyàn nígbà tí òjò ń rọ̀. báyìí olúwa ti jẹ́ kí òjíṣẹ́ náà sàlám mọ̀ nípa rẹ̀. àwọn ènìyàn wí pé ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ ni wọ́n mọ̀ jùlọ. wọ́n wí pé ohun tí ọlọ́run bá sọ ni wípé ó ń bẹ nínú àwọn ẹrúsìn mi tó ṣe wípé wọ́n jí láàárọ̀ yìí nínú wọn ni àwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn ni àwọn ẹni tí
wọ́n kọ ìjẹ́ mi. Èyí ni pé nígbà tí òjò rọ̀ tí ilẹ̀ mọ́ tán, ó ń bẹ́nu àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Olúwa, ó sì ń bẹ́nu àwọn tí wọ́n kọ ìjẹ́ Olúwa. Àwọn tí wọ́n sọ pé látàrí ojú rere àti àánú Olúwa ni òjò ṣe rọ̀ fún wa, àwọn ni wọ́n ní ìgbàgbọ́. Àwọn tí wọ́n sọ pé òjò rọ̀ pẹ̀lú ojú rere Olúwa, àwọn ni wọ́n nígbàgbọ́ tí wọ́n sì kọ àwọn ìràwọ̀, nítorí pé àwọn tí wọ́n jẹ́ abọ̀rìṣà nígbà náà wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ní ìwòye sí àwọn ìràwọ̀ tó ń bẹ lọ́run ní àsìkò wípé látàrí ìràwọ̀ báyìí báyìí ó ní òjò ṣe rọ̀. Látàrí ìmọ̀ ọ̀hún wọ́n ń wòye pé látàrí àwọn ìràwọ̀ ọ̀hún ni ẹni tó bá sọ yìí pé látàrí ìràwọ̀ báyìí báyìí ni òjò ṣe wá, a jẹ́ pé kò nígbàgbọ́ nínú Olúwa mọ́, inú ìràwọ̀ ni ó nígbàgbọ́. Wọ́n á wí pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, jẹ́ kí ìwọ tí o ní àgbọ́yé ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba, jẹ́ kí àwọn ọmọ lẹ́yìn rẹ kí wọ́n mọ̀ yìí pé gbogbo ọ̀nà dé kúlẹ̀kúlẹ̀ mi wọn ni wọ́n gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ìjẹ́ ọ̀kan ṣoṣo àti ojúrere Olúwa. Ẹgbàá tún wà yìí pé ẹnìkan wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó tọrọ wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, kí ni nǹkan méjì tí ń ṣe àlùjànnà àti jahannama ní ìwọ̀ fún ni? Wọ́n wí pé ẹni bá papòdà ní ipò yìí pé kò bá Ọlọ́run bá wórogún lọ́nà kankan yóò jẹ́ ní àlùjànnà. Ẹni bá sì papòdà nípò yìí pé ó ń bá Ọlọ́run wórogún yóò jẹ́ ní jahannama. Nítorí náà ní òde òní pẹ̀lú oníkálukú àwọn èèyàn tí wọ́n béèrè ìdáhùn yìí ti tó. Wọ́n á máa béèrè pé kí ni ìbọ̀rìṣà? Gẹ́gẹ́ bí Hazrat Masih Maud alayhi salam ṣe sọ yìí pé kéèyàn nígbàgbọ́ nínú ara rẹ̀, kó nígbàgbọ́ nínú ìkápá rẹ̀, nínú ọrọ̀ rẹ̀, nínú ẹbí rẹ̀, nínú àwọn ọmọ rẹ̀, kó nígbẹ̀kẹ̀lé nínú ohun gbogbo báyìí. Ohun yòówù tí ènìyàn bá ti lè nígbẹ̀kẹ̀lé nínú láì fi Ọlọ́run bá ṣáájú, ẹnikẹ́ni tó bá ti ṣe bẹ́ẹ̀ ó ti jẹ̀bi ìbọ́lọ́run wórogún. Torí náà kúlẹ̀kúlẹ̀ yìí ni a ní láti yẹra wa wò, kárí pé a yẹra fún ìbọ́lọ́run wórogún kí ìfẹ́ Ọlọ́run bá sì tẹ̀síwájú láti máa gbòòrò nínú wa. Lẹ́yìn náà ní àyè mìíràn wọ́n sọ̀rọ̀ dé kúlẹ̀kúlẹ̀. Muhammad bin Rabil ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ohun kan tí ó bà mí lẹ́rù jù fún yín òun náà ni shirk asghar, ìbọ̀rìṣà kékeré. Àwọn sàbẹ̀ béèrè yìí pé èrè òjíṣẹ́ Olúwa, kí wàá ní shirk asghar yìí, ìbọ̀rìṣà kékeré? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé rìyà, ṣé a rí mi ní ọjọ́ ìgbéǹde. Olúwa yóò jẹ́ gbogbo ṣé a rí mi tí ènìyàn bá ṣe ní ilé ayé wípé kó padà wá bá ní pẹ̀lú ìbéèrè yìí pé ǹjẹ́ yẹn jèrè ohunkóhun nínú rẹ̀? Ṣebí nítorí tiwọn ni ó ṣe ń ṣe ṣé a rí mi? Kí ni nǹkan tí ó ti jèrè látàrí bẹ́ẹ̀? Eléyìí jẹ́ nǹkan tí Ọlọ́run bá kórìíra lọ́pọ̀lọpọ̀, nítorí pé àwọn ẹni ọ̀hún ò gbé ìgbésẹ̀ ọ̀hún nítorí ìyọ́nú Olúwa, bí ó ṣe pé wọ́n ṣe wọ́n láti dùn àwọn ọmọ aráyé nínú. Àwa náà ní láti yẹra wa wò dé ibi báyìí, ká wò wípé kí ni nǹkan tí à ń gbé ṣe, nítorí pé tó bá di ọjọ́ ìgbéǹde kò sí olùṣìpẹ̀ kankan tí yóò ṣiṣẹ́ fún ni, òjíṣẹ́ Olúwa nìkan ni yóò ṣàǹfààní fún ni. Ìtẹ̀lé súnà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti ìtẹríba fún ìlànà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam nìkan ni eléyìí tí Ọlọ́run bá yọ́nú sí, tó nífẹ̀ẹ́ sí, tí yóò sì gbà lọ́wọ́ ẹni. Eléyìí ni àṣẹ fattabi'uni yuhbibkumullah. Èyí ni pé wọ́n fún wọn ní àǹfààní láti kéde fún ọmọ aráyé pé ẹ sọ fún wọn pé èmi ni kí ẹ tẹ̀lé, tẹ́ bá ti tẹ̀lé mi Olúwa yóò nífẹ̀ẹ́ yín. Lẹ́yìn náà ó wà nínú hadith kan nínú ẹgbẹ́ wa ti Hadrat Abu Huraira radiyallahu ta'ala anhu láti ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé wọ́n wípé Ọlọ́run ọba azza wa jal ti ṣe ní ìwọ̀ fúnra rẹ̀ lórí ẹnikẹ́ni tí ó bá jáde ní orúkọ rẹ̀ wípé yálà yóò jèrè ogun ni àbí kí ó wọ àlùjànnà. Èyí ni pé tó bá kú pẹ̀lú yóò rí èrè àlùjànnà lórí gbèdéke yìí pé nítorí èmi ìgbàgbọ́ rẹ̀ kún nínú mi àti nínú ìtẹ̀lé súnà òjíṣẹ́ ni ó ṣe jáde lọ fún jihad yìí. Ìbáṣe yìí pé kò sí ìwòye yìí ni nípa yìí pé máa fi ìṣòro fún àwọn
àlìúmọ̀ mi gbogbo àwọn ikọ̀ tí wọ́n bá lọ fún ogun ni mi bá tẹ̀lé torí ń tẹ̀mí fẹ́ ni kí n kú lójú ọ̀nà olúwa kí n tún ṣẹ̀mí kí n tún kú lójú ọ̀nà olúwa kí n tún ṣẹ̀mí kí n tún pa mí lójú ọ̀nà olúwa kí n tún ṣẹ̀mí. Eléyìí ni nǹkan tí òjíṣẹ́ náà sàlám fi hàn nínú ìwúrí wọn. Ada Sayyid Waliullah Shah Sahib wọ́n ní ìtọ́ka sí wọ́n ṣe ẹ̀la àdìsí yìí pé ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ yìí pé lawla an ashqa ala ummati ìbáṣe yìí pé mi ò níwòye yìí pé yóò di ìṣòro fún àwọn àlìúmọ̀ mi ni mi ìbáṣe báyìí. Ohun kan tí wọ́n gbà lérò nínú rẹ̀ ni pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti ní ìrírí lọ́pọ̀lọpọ̀ wípé àwọn sàábé wọ́n tẹ̀lé ìlànà òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam dé ìpẹ̀kun wọ́n ní ìwúrí láti tẹ̀lé ohun gbogbo tí wọ́n bá ṣe wọ́n sì máa ṣe bẹ́ẹ̀. Ìwà àwòkọ́ṣe wọn ti lapa lára wọn débi wípé ohun gbogbo tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam bá gbé ṣe ó ti di nǹkan tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fúnra wọn bẹ̀rẹ̀ sí ní wòye sí pé kó má jẹ́ pé nǹkan tí àwọn bá gbé ṣe á padà á di ìṣòro fún àwọn ọmọlẹ́yìn wọn. Èyí ni wípé ohun gbogbo tí wọ́n bá ṣe wọn yóò ṣe ní ìwọ̀ fúnra wọn torí náà á di ìṣòro fún àwọn ọmọlẹ́yìn wọn. Wọ́n wípé nígbà mìíràn ohun kan tí mi ò ṣe kí n lọ òun náà ni kó má bàa di ìṣòro fún yín. Sayyid Waliullah Shah Sahib wá tẹ̀síwájú báyìí wípé ìfẹ́ Ọlọ́run ọba ni wọ́n ní tí ó jinlẹ̀ tó báyìí gẹ́gẹ́ bí àwọn olódì gan ṣe jẹ́rìí Ashika Muhammadu Rabbah wípé Muhammad nífẹ̀ẹ́ olúwa rẹ̀ délẹ̀ ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ní ìkóra ẹni níjàánu làákàyè ò sì fi wọ́n lẹ̀ nígbà kankan. Àwọn ẹni tó ṣe wípé wọn a máa ré kọjá ààlà nínú ìṣe wọn ẹ̀kọ́ ni eléyìí jẹ́ fún wọn. Èèyàn gbọ́dọ̀ wá máa kéèyàn máa tọpa ìtara ẹ̀mí rẹ̀ kò fi hàn yí pé èèyàn ti dára jù. Kò yẹ wá ṣe kàn pa èèyàn gbọ́dọ̀ ṣe tó báyìí èèyàn gbọ́dọ̀ ṣe tó báyìí. Ìwọ̀ntúnwọ̀nsí òun ni nǹkan tí ó ṣe kókó ní nǹkan tí ó dára jùlọ nítorí pé eléyìí pèpè fún ìkóra ẹni ní ìjánu níbi tí èèyàn bá ti wá ń ṣe ìgbìyànjú pẹ̀lú ẹ̀mí ìfẹ́ Ọlọ́run ọba náà á ní láti gbòògò méjèèjì ni èèyàn á bójútó. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àwòkọ́ṣe wọn lélẹ̀ léyìí tí a fi mọ ìpẹ̀kun ìfẹ́ Ọlọ́run ọba ìpẹ̀kun ìfẹ́ ti ara ẹni àti ìpẹ̀kun ìfarajìn. Síbẹ̀ náà wọ́n á mú ìlànà eléyìí tí ó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsí wípé eléyìí ní àṣẹ Olúwa òní kí ẹ sì tẹ̀lé. Ó wà nínú ẹgbàá wa kan wípé wọ́n kórìíra kí ènìyàn kí wọ́n gbàránṣẹ́ lọ́dọ̀ àwọn abọ̀rìṣà. Aya wọn mímọ́ Hadrat Aisha radiyallahu ta'ala anha ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde lọ fún ogun Badr nígbà tí wọ́n dé Haratil Ubara ní eléyìí tí ó jẹ́ ibùsọ̀ mẹ́ta ní ọwọ́ ìwọ̀ oòrùn ilẹ̀ Medina. Wọ́n pàdé ẹnìkan tí wọ́n máa kan sára sí ìgboyà àti ìṣakíkanjú rẹ̀. Akíkanjú ẹ̀dá ni ó jẹ́. Àwọn sàbẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nígbà tí wọ́n rí inú wọn dùn wípé ẹni yìí ti dé yóò sì darapọ̀ mọ́ wa ní inú ogun. Nígbà tí wọ́n pàdé wọn ó tọrọ lọ́tọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé èmi náà fẹ́ lọ pẹ̀lú yín mo sì fẹ́ kópa pẹ̀lú yín mo sì wá láti ràn yín lọ́wọ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wí fún wọn wípé ǹjẹ́ onígbàgbọ́ nínú Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ bí? Ó dàbí pé ó tì ó. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó dára máa lọ nítorí pé mi ò lè gba àránṣẹ́ mi ò ní gbà àránṣẹ́ lọ́dọ̀ ẹnikẹ́ni tí ó bá jẹ́ àbọ̀rìṣà. Àtàtàṣà wípé ó lọ ní àsìkò ọ̀hún tí a fi dé ibi ṣẹ́jára eléyìí tí ó jẹ́ ibùsọ̀ méje sí ìta Medina. Ó jẹ́ igi kan ní Dhul Hulaifa. Ibẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti máa wọ Áràmí. Ẹni yìí wá darí dé padà sí ọ̀dọ̀ wọn. Ẹni yìí ó lọ bá wọn ó sì sọ gẹ́lẹ́ bí ó ti sọ ní ìṣáájú. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó sọ gbólóhùn yìí kan náà fún gẹ́lẹ́ bí àwọn náà ti sọ ní ìṣáájú. Wọ́n wí pé darí mi ò ní gba àránṣẹ́ lọ́dọ̀ àbọ̀rìṣà kankan. Lẹ́yìn náà ó lọ ó tún lọ pàdé wọn ní Bẹ̀dà eléyìí tí ó jẹ́ àyè kan ní àárín Mẹ́kà àti Medina ní iwájú Dhul Hulaifa ní ṣókí. Níbẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó sọ fún un gẹ́gẹ́ bíi ti ìṣáájú wípé ǹjẹ́ onígbàgbọ́ nínú Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ bí? Ní àsìkò ọ̀hún ó wípé bẹ́ẹ̀ ni. Nígbà náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó dára ó lè wà pẹ̀lú wa báyìí. Báyìí ló fi jẹ́ pé ní gbogbo ọ̀nà
ìfẹ́ tí wọ́n ní fún ọlọ́run ọba àti ìyẹ́ ọlọ́run ọba lẹ́mìí wọn kò lè gbà fún wọn, kò jẹ́ kí ó gbà fún wọn láti jẹ́ kí wọ́n gba àránṣe kankan lọ́dọ̀ àbọ̀rìṣà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Hadrat Muslim Maud radiyallahu ta'ala anhu sọ wípé ẹ̀yin náà wòye sí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ẹ wo àgbọ́yé wọn, ẹ sì wo okun wọn, bákan náà ẹ wá wo ìbẹ̀rù ọlọ́run ọba tí wọ́n ní. tonti bó ti jẹ́ pé àwọn ni wọ́n pé jùlọ nínú gbogbo ẹ̀dá tí wọ́n sì mọ́ nínú gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa jẹ́ olùṣọ́ àti aláàbò wọn. Síbẹ̀ náà ipò mímọ́ wọn ó dépò tí ó lékè débi pé ìgbà gbogbo wọn a máa bẹ̀rù Olúwa, wọn a máa ṣe iṣẹ́ rere lérí iṣẹ́ rere, wọn a sì máa wo ìwà tí ó dára lórí ìwà tí ó dára. Bí wọ́n bá ti ń ṣe rere kan, wọ́n a máa fi rere mìíràn tẹ̀lé, eléyìí tí ọ̀rọ̀ ìbàjẹ́ ò tiẹ̀ ní fojú hàn lọ́nà kankan, kò tiẹ̀ ní sí orí ipa rẹ̀ bí tí wò ó mọ. Àwọn iṣẹ́ rere lórí iṣẹ́ rere wọn máa gbé ṣe. Bẹ́ẹ̀ ni ìgbà gbogbo wọn á farajìn nínú ìjọsìn, ìfarajìn fún Olúwa, wọn a sì máa bẹ̀rù Olúwa léraléra. Ibi tí wọ́n bá lè ṣe ìkóraródé, wọ́n á ṣe ìkóraródé bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá rí ògo Olúwa, wọ́n á ju gbogbo ìgbìyànjú wọn sílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe istighfar. Ìgbà táǹfààní bá yọ, wọ́n tún máa túbà. Abu Huraira wípé sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yaqul wallahi inni la astaghfirullaha wa atubu ilayhi fil yawmi akthara min 70 marra. Eléyìí jẹ́ hadith nínú Bukhari wípé mo ti gbọ́ tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń sọ wípé mo fi Olúwa búra ní ọjọ́ kan ṣoṣo máa tọrọ àforíjìn àti ìtúbà ju ìgbà 70 lọ ní ojoojúmọ́. Ọ̀rọ̀ 70 yìí ó jẹ́ ọ̀rọ̀ kan tí wọ́n máa lò fún nǹkan tí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí ó túmọ̀ sí ni wípé lọ́pọ̀ yanturu. Ìfẹ́ ọlọ́run ọba tí wọ́n ní ni ó jinlẹ̀ débi wípé ní ìgbà gbogbo ahọ́n wọn wà ní tútù fún ìrántí Olúwa. Hadrat Aisha radiyallahu ta'ala anha ní àlàyé pé nígbà gbogbo òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam máa rántí ọlọ́run ọba, gẹ́gẹ́ bí Hadrat Muslim Maud náà ṣe àlàyé tí ẹ̀rí rẹ̀ sì wà nínú hadith wípé ìgbà gbogbo ni wọ́n fi ẹ̀mí wọn jìn nínú ìrántí Olúwa. Hadrat Samra bin Jundub ní àlàyé pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ohun mẹ́rin kan ń bẹ tí ó dára ju gbogbo ọ̀rọ̀ lọ, tó jẹ́ pé tí ẹ bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ẹ ò ní pàdánù. Àwọn nǹkan yìí bí ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, àwọn ni ó dára jùlọ, àwọn ni wọ́n sì ní ìbùkún jùlọ. Kí ni àwọn nǹkan ọ̀hún? Àkọ́kọ́ ni subhanallah, ìkejì ni alhamdulillah, ìkẹta ni la ilaha illallah, ìkẹrin ni allahu akbar. Tó tó Olúwa, gbogbo ẹ̀yìn tí Olúwa ní í ṣe, kò sí ẹni tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah, Olúwa ni ó tóbi jùlọ. Àwọn eléyìí jẹ́ nǹkan tó jẹ́ pé bó bá ń bẹ lórí ẹ̀mí ẹni nígbà gbogbo, nígbà tó bá fẹ́ sọ̀rọ̀ àbí tó bá fẹ́ ṣe ohunkóhun tó bá ń bẹ lórí ẹ̀mí ẹni, ohun gbogbo téèyàn máa gbé ṣe á máa jẹ́ oníbùkún. Báyìí náà ni Hadrat Abdullah bin Bisr wípé àròkò kan tọrọ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé àwọn iṣẹ́ àti òfin nínú Islam ó ti pọ̀jù fún mi, àwọn ọ̀rọ̀ dáradára nínú Islam ó ti pọ̀jù ju irú èmi tí mo wà yìí lọ, torí pé àròkò ni wọ́n, torí ẹ̀ ni wọ́n á máa béèrè àwọn ìbéèrè báyìí. Lára bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún wọn, wọ́n tọrọ pé kí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún àwọn ohun kan tí àwọn lè yàn láti máa ṣe tí àwọn sì kúndùn lọ́pọ̀lọpọ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé jẹ́ kí ahọ́n rẹ kó wà ní tútù fún ìrántí Olúwa nígbà gbogbo, jẹ́ kí ahọ́n rẹ wà ní tútù fún ìrántí Olúwa nígbà gbogbo. Wọ́n wípé la yazalu lisanuka ratbun min dhikrillahi azza wa jal, jẹ́ kí ahọ́n rẹ kí ó wà ní tútù nínú ìrántí Ọlọ́run ọba nígbà gbogbo. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé Hadrat Jabir radiyallahu ta'ala anhu ni ó ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ìrántí Olúwa tí ó tóbi jù ní la ilaha illallah, àdúrà tí ó dára jùlọ ní alhamdulillah. Ó wà nínú ẹgbàá kan láti ọ̀dọ̀ Hadrat Abu Umama wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé a tẹ́ àwọn nǹkan kọ̀ọ̀kan síwájú mi
láti ọ̀dọ̀ ọlọ́run ọba wípé kí wọ́n sọ òkè Bátà ìyẹn Mẹ́kà di wúrà fún mi. Mo wá wípé olúwa mi, ìbá dára fún mi kí n jẹun yó lọ́jọ́ kan kí n sì wá nínú ibi lọ́jọ́ kejì. Nígbà tí n bá ti wà nínú ibi, màá máa wólẹ̀ níwájú rẹ, màá sì máa rántí. Ìgbà tí mo bá sì jẹun yó, màá máa dúpẹ́, màá máa more fún ọ. Mi ò fẹ́ ohun tí ẹ pèsè yìí, ìrántí rẹ ni mo fẹ́ nígbà gbogbo. Kọ́rọ̀ má lọ pọ̀, mo ní gbàgbé ìrántí olúwa. Hazrat Masih Maud alayhi salam sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gba àwọn ìnira yìí mọ́ra, tó jẹ́ pé kìí ṣe pé olúwa ò fún wọn, bí ó ṣe pé ọ̀gọ̀rọ̀ ní nǹkan tí olúwa fún wọn, ṣùgbọ́n ìfẹ́ ọlọ́run ọba àti ìrántí olúwa ni ó fà á tí wọ́n ṣe yan ìlànà ìgbésí ayé aláìní. Kì wá ṣe pé bọ́yá wọ́n ń kọ ojúrere olúwa o, torí wọ́n máa jẹun gidi, wọ́n máa jẹun rere, wọ́n sì tún máa more fún olúwa náà pẹ̀lú. Báyìí náà ló wà nínú ẹgbàá wa láti ọ̀dọ̀ Hazrat Abubakar radiyallahu ta'ala anhu yìí pé nígbà tí ohunkóhun tí ó bá jẹ́ wọn ayọ̀ bá wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, àbí ìdùnnú kankan dé bá wọn, wọ́n á more lọ́pọ̀lọpọ̀. Lọ́nà yìí wọ́n á lọ forí balẹ̀ láti ṣe sájídà, wọ́n á dúpẹ́ níwájú olúwa. Ohun tí ìjọsìn olúwa sì pèpè fún náà ni kí ènìyàn wólẹ̀ níwájú olúwa lẹ́sẹ̀kẹsẹ̀. Hazrat Barra bin Hazib ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé nígbà tí ẹ bá lọ sórí ibùsùn yín, ẹ ṣe àlùàlá. Èyí ni pé nǹkan tí ó dára ni kí èèyàn ṣe àlùàlá kó tó sùn bí ìgbà tó bá fẹ́ kírun. Lẹ́yìn náà ẹ fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ kí ẹ wá ṣe àdúrà. Máa ka àwọn ìtumọ̀ àwọn àdúrà ọ̀hún fún yín. Ó ní pé rẹ Allah, mo jọ ara mi fún ọ, mo fi gbogbo ìgbìyànjú mi fún ọ, mo sì ṣe ọ́ ní aláàbò mi. Pẹ̀lú ìbẹ̀rù rẹ àti ìfẹ́ rẹ, kò sí ibi ìsádi yàtọ̀ sí ọ̀dọ̀ rẹ, kò sí ibi àmóríbọ́ àyàfi ọ̀dọ̀ rẹ. Ìwọ nìkan ló ní ìgbàlà lọ́dọ̀. Mo nígbàgbọ́ nínú ìwé rẹ eléyìí tí ó sọ̀kalẹ̀, mo sì nígbàgbọ́ nínú òjíṣẹ́ rẹ ẹni tí ó fi ránṣẹ́. Lẹ́yìn náà òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ wípé ẹ máa ṣe àdúrà yìí. Bí ẹ bá papòdà ní alẹ́ ọjọ́ ọ̀hún, ẹ papòdà ní ipò fitrọ̀, ipò mímọ́. Nítorí náà ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó jẹ́ ọ̀rọ̀ ìgbẹ̀yìn yín. Ẹlẹ́gbàá ọ̀hún sọ wípé màá há ọ̀rọ̀ yìí sórí pẹ̀lú ọ̀rọ̀ wa bi rasulika alladhi arsalta àti òjíṣẹ́ rẹ eléyìí tí ó fi ránṣẹ́. Màá fi kún un lórí ẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó tí o máa sọ wípé wa bi nabiyyika alladhi arsalta àti ànábì rẹ tí ó fi ránṣẹ́, mo nígbàgbọ́ nínú rẹ̀. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu sọ wípé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fìgbà kankan piyè nípa ikú. Ìbẹ̀rù olúwa sì bò wọ́n mọ́lẹ̀ débi wípé ìgbà gbogbo wọn máa sùn pẹ̀lú àmọ̀dájú wípé ó ṣeéṣe kí ikú dé lónìí, ó sì ṣeéṣe kí n ní láti dúró síwájú olúwa lénìí. Torí náà wọ́n á máa gbé ìgbésí ayé onírìn àjò tí ó jẹ́ pé nígbà gbogbo ó ń wò wípé lílọ lòun ń lọ. Òun wà ní gbé ìgbésẹ̀ kankan tí òun wà ní láti fi sílẹ̀. Ìyẹn ni pé ọkọ̀ ojú irin ń lọ, òun ò gbọ́dọ̀ ní ìrosẹ̀ kankan. Ìgbà gbogbo lòun gbọ́dọ̀ ṣetán láti lọ sí ọ̀dọ̀ olólùfẹ́ òun ọlọ́run ọba. Ìgbà gbogbo ni wọ́n sì máa rántí ikú. Hazrat Hudhaifa radiyallahu ta'ala anhu wípé ó ti wà nínú àṣà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé bí wọ́n bá ti rọ̀gbọ̀kú sórí ibùsùn, wọ́n á gbé ọwọ́ wọn síbi ìrọ̀rí. Wọ́n á wí pé olúwa mi, ìṣẹ̀mí mi àti ìpapòdà mi nítorí ti ẹnìkan ni. Bí wọ́n bá ti wá tají, wọ́n á wí pé a dúpẹ́ lọ́dọ̀ olúwa wa tí ó fún wa ní ìṣẹ̀mí lẹ́yìn ìpapòdà, ọ̀dọ̀ rẹ̀ sì ni a ó tún ṣẹ́rí padà sí. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí a fi mọ̀ yí pé gbogbo òru nígbà tí wọ́n bá bọ́ sórí ibùsùn, wọ́n á bọ́ sórí ibùsùn pẹ̀lú wípé wọ́n ṣe ìṣirò ara wọn, wọ́n á sì tọrọ àdúrà lọ́dọ̀ olúwa wípé bí wọ́n bá papòdà jẹ́ kó jẹ́ lórúkọ rẹ. Bí wọ́n bá tún wá tají, wọ́n á tún dúpẹ́ oore olúwa wípé
èmi lọ́dọ̀ tèmi mo ti yẹra fún ayé, ṣùgbọ́n ojú rere rẹ ni ó tó fi dá mi padà sí ilé ayé tó sì bùkún ìṣẹ̀mí mi lọ́nà yìí. Látàrí àdúrà àkọ́kọ́ ó fi hàn yí pé ìgbà gbogbo ni òjíṣẹ́ náà sàlámù rántí ikú, eléyìí sì tún jẹ́ ẹ̀rí lé lórí pẹ̀lú. Àdúrà mìíràn náà tún wà tó fi hàn yí pé ìgbà gbogbo wọn máa rí gbogbo wákàtí ní wákàtí ìgbẹ̀yìn wọn, tí wọ́n bá sì fẹ́ sùn wọ́n á ṣe gbogbo ìṣirò wọn wájú Olúwa. Ó dàbí pé gbogbo ìgbésẹ̀ ni wọ́n fi ní ìyípadà eléyìí. Hazrat Bara bin Azib radiyallahu ta'ala anhu ní ẹgbàá wípé ìgbà tí òjíṣẹ́ náà sàlám bá bọ́ sí orí ibùsùn láti sùn, wọ́n á bọ́ sí orí ibùsùn pẹ̀lú apá ọ̀tún, wọ́n á wí pé Olúwa mi, mo jọ̀wọ́ ẹ̀mí mi níwájú rẹ, gbogbo ìwòye mi ni mo jù síwájú rẹ, mo sì fi gbogbo àlámọ̀rí mi mo kó sí ọ lọ́wọ́, mo wá ń fira mi sí abẹ́ ààbò rẹ, mo ń retí ire, mo sì ń bẹ̀rù ògo àti ìtótàn rẹ. Kò sí ibòmíràn tí èèyàn ti lè bá ààbò nínú ìbínú rẹ. Ọ̀dọ̀ rẹ nìkan ni ènìyàn lè rí ìgbàlà àti ìṣọ́. Mo nígbàgbọ́ nínú ìwé tí ó sọ̀kalẹ̀ àti òjíṣẹ́ tí ó fi ránṣẹ́. Wọ́n kọ́ wa ní àdúrà yìí, àwọn fúnra wọn sì máa ṣe nígbàdégbà. Hazrat Muslim Maud wípé nígbà tí àwọn yẹn bá ń ti ilẹ̀kùn ibùsọ̀ wọn, wọ́n á máa ṣe ìṣirò, ṣùgbọ́n ìṣirò níwájú tí Ọlọ́run ọba wọn ò ní ṣe, wọn ò ní bìkítà nípa rẹ̀. Ẹ bá wá wo tó tó ẹni mímọ́ ọ̀hún, ẹni ìbùkún náà tó ṣe wípé látàfẹ̀júmọ́ dọjọ́rọ̀ ó tẹ̀síwájú láti máa pé àwọn ojúṣe rẹ̀ níwájú Olúwa, tó sì ń yẹra rẹ̀ wípé ǹjẹ́ òun ṣe ojúṣe òun àbóhùn ṣojúṣe òun. Lẹ́yìn náà kó tó sùn lálẹ́, a tó fi gbogbo ẹ̀mí rẹ̀ ṣe ìjírẹ̀bẹ̀ láti ṣe ìṣirò ara rẹ̀ níwájú Ọlọ́run ọba, bí ìgbà tóun ò tiẹ̀ ṣe ìgbìyànjú kankan níwájú Olúwa. Ẹni yóò tún wá ní sùn láì jẹ́ pé yóò fi gbogbo ẹ̀mí rẹ̀ lé ọwọ́ Ọlọ́run ọba, tí yóò sì yẹra rẹ̀ kúrò nínú gbogbo ohun ayé àtọ̀hún tó kó sínú láti jọ̀wọ́ ara rẹ̀ pátápátá fún Olúwa. Ó wà nínú ẹgbàá wá láti ọ̀dọ̀ Hazrat Anas bin Malik radiyallahu ta'ala anhu wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé kí n jókòó ti àwọn tí ń rántí Ọlọ́run ọba láti ìrun àsùbá títí tí oòrùn yóò ṣe ràn tán. Ó jẹ́ nǹkan tí ó wú mi lórí ju kí n dá ẹrú 4 lẹ̀ nínú àwọn ọmọ Ànábì Ismail lọ, kí n sì jókòó pẹ̀lú àwọn tí wọ́n rántí Ọlọ́run ọba láti ìgbà ìrun Ashri títí tí oòrùn yóò ṣe wọ̀. Ó tẹ́ mi lọ́rùn ju kí n dá ẹrú 4 sílẹ̀ lọ. Látàrí ìfẹ́ Ọlọ́run ọba, wọ́n nífẹ̀ẹ́ àwọn tí wọ́n rántí Olúwa, wọ́n sì fi wọ́n lékè àwọn ọmọ Ànábì Ismail àti àwọn ẹbí tiwọn. Wọ́n lè gbà kí wọ́n wà nípò ẹrú, ṣùgbọ́n ara wọn ò lè gbà kí ìrántí Ọlọ́run ọba máa lọ ní àyè kan, kí wọ́n máa sọ̀rọ̀ ìfẹ́ Olúwa ní àyè kan, kí n wá yẹra, kí n má wà nínú agbo ọ̀hún. Allah Allah tó tó ní eléyìí. Ìfẹ́ Ọlọ́run ọba ni wọ́n fi jìn ní ẹ̀mí àwọn ènìyàn, àwọn fúnra wọn sì dé ìpẹ̀kun èyí. Lẹ́yìn náà wọ́n gba àwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn ní nàsíhà wípé nígbà gbogbo oníkẹ́fẹ̀mí ara yín jìn fún ìfẹ́ Olúwa àti ìrántí Olúwa. Wọ́n wípé nǹkan tí Olúwa nífẹ̀ẹ́ sí jùlọ òun náà ni kí ènìyàn kú ní ipò tó jẹ́ wípé ahọ́n ẹni tutù fún ìrántí Olúwa. Ó wà nínú ẹgbàá wá láti ọ̀dọ̀ Hazrat Abu Darda radiyallahu ta'ala anhu tí wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ǹjẹ́ wọ́n á ní sọ fún yín iṣẹ́ tí ó dára jùlọ níbí, tí ó dára jù, tí ó lékè jùlọ nínú tí ó mú yín, tó ń fún yín ní àgbéga, tí ó sì dára jù kí ẹ ná wúrà àti fàdákà lọ, tí ó sì tún dára jù kí ẹ kojú ọ̀tá lọ, kí ẹ ṣekú pa àbí kí ó ṣekú pa yín. Ìyẹn pé kí ẹ kópa ní ojú ogun eléyìí tí wọ́n ń pè ní jihad àbórúkọ yòówù tí ẹ bá fẹ́ pé ohun kan tí ó dára jùlọ ni mo fẹ́ mẹ́nubà fún yín yìí. Àwọn sàábé radiyallahu ta'ala anhum wípé èé ṣe èrè òjíṣẹ́ Olúwa, ẹ bá sọ fún wa. Àwọn mùsùlùmí òde òní wọ́n máa sọ pé ogun jíjà ni nǹkan tó lékè jù, káwọn máa ṣekú pa ni. Wọn ò sì kú ṣekú pa àwọn olódì, àwọn ọmọlẹ́kejì wọn ni wọ́n ń ṣekú pa, eléyìí tó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó burú jùlọ. Ní ṣókí,
òjíṣẹ́ náà sàlám sọ ní àyè yìí wípé nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí ó dára jù lọ. òjíṣẹ́ náà sàlám sọ wípé eléyìí ni ìrántí olúwa, ìrántí olúwa, eléyìí ni èyí tó tóbi jù nínú jihad. aráyé ń fẹ̀sùn lélẹ̀ ṣùgbọ́n eléyìí ni ẹ̀kọ́ tí ó ń bẹ fún àwa mùsùlùmí. Hadrat Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu sọ wípé wọ́n wí pé kò sí nǹkan tí ó lékè ju ìrántí ọlọ́run ọba tí ó lè gbani nínú ìjìyà lọ́dọ̀ olúwa. bí ènìyàn bá ń rántí olúwa á múni bọ́ nínú gbogbo ọ̀nà ìjìyà níwájú olúwa. ìfẹ́ olúwa, ìrántí olúwa ni nǹkan tí òjíṣẹ́ náà sàlám nífẹ̀ẹ́ sí jùlọ ní gbogbo ọ̀nà. báyìí ló wà nínú ẹgbàá wa. Hadrat Abu Hurairah radiyallahu ta'ala anhu ní àlàyé pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé bí mo bá sọ wípé subhanallah tó tó olúwa, alhamdulillah gbogbo èyìn tí olúwa ní í ṣe, wala ilaha illallah kò sí ẹni tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah, Allahu akbar olúwa ni ó tóbi jùlọ. àwọn eléyìí dára, wọ́n wú mi lórí ju ohun gbogbo tí òòrùn ń tàn ìmọ́lẹ̀ sí lọ. eléyìí ni ìfẹ́ tí ó jinlẹ̀. ní àsìkò ìgbẹ́mìímì wọn yìí náà, orúkọ ọlọ́run ọba yìí náà ni ó ń jáde lẹ́nu wọn. Hadrat Aisha radiyallahu ta'ala anha ní ẹ̀là wípé òjíṣẹ́ náà sàlám wọn máa sọ nígbà tí wọ́n wà ní ipò ìlera wípé òjíṣẹ́ kan ò ní papòdà láì jẹ́ pé yóò rí ìdó rẹ̀ nínú àlùjánnà. òjíṣẹ́ kan ò ní papòdà láì jẹ́ pé yóò ti rí ìdó rẹ̀ nínú àlùjánnà. lẹ́yìn náà wọ́n á fún ní ìyọ̀ǹda. nígbà tí ikú àsìkò ìpapòdà òjíṣẹ́ náà sàlám tí ó tó yìí, ìgbà tí wọ́n kọ́ sọ, wọ́n sọ pé ìgbà tí wọ́n wà nínú ìlera ni wọ́n ti fi ààyè àlùjánnà wọn hàn wọ́n. wọ́n wí pé nígbà tí àsìkò wọn wá tó, orí wọn wà lórí itan mi, wọ́n pìyè. lẹ́yìn náà wọ́n tají, wọ́n wá sọ wípé Allahumma rafiqil a'la, ìrẹ́ olúwa mi rafiq a'la. mo wípé ní báyìí wọn ò ní yàn wá, wọ́n ti kéde pé ọ̀dọ̀ olúwa ni àwọn ń lọ báyìí. mo ti gbọ́ yé pé ohun kan tí wọ́n máa sọ fún wa nìyí wípé ní báyìí ọ̀dọ̀ ọlọ́run ọba ni àwọn ń lọ. Hadrat Aisha radiyallahu ta'ala anha wípé ọ̀rọ̀ gbẹ̀yìn tí ó jáde lẹ́nu òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà ni Allahumma rafiqal a'la. Hadrat Aisha radiyallahu ta'ala anha tún sọ ní àyè mìíràn wípé nínú oore ọlọ́run ọba tí ó dé bá mi ni wípé ọjọ́ tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam papòdà, ilé mi ni ní àsìkò tí ó kàn mí, ní àyà mi sì ni wọ́n papòdà sí, àti pé ìtọ́ mi ní àǹfààní láti parapọ̀ pẹ̀lú tiwọn nígbà tí wọ́n papòdà. wọ́n sì ṣàlàyé rẹ̀ báyìí pé Abdulrahman wá bá mi, ó ní orin lọ́wọ́ ní àsìkò ọ̀hún. òjíṣẹ́ náà sàlám rọ̀gbọ̀kú sí ara mi, mo á rí i pé wọ́n wo ọ̀dọ̀ wọn, mo sì mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ orin. báyìí mo tọrọ wípé ǹjẹ́ mo lè gbà fún yín bí? wọ́n forí dáhùn pé bẹ́ẹ̀ ni. mo fi fún wọn ṣùgbọ́n ó le. wọ́n á sọ fún wọn wípé ǹjẹ́ kí n bá yín dẹ̀ bí? wọ́n fi orí ṣe ìdáhùn pé bẹ́ẹ̀ ni. báyìí mo bá wọn dẹ̀, yẹn ni pé wọ́n ti bọ ẹnu láti dẹ̀. abọ́ mi ń bẹ níwájú òjíṣẹ́ náà sálàm. ó rújú lọ́dọ̀ ẹlẹ́gbẹ́ àbọ́yá abọ́ tó kéré ni àbí abọ́ ńlá. ní ṣókí òjíṣẹ́ ńlá ní abọ́ wájú wọn. wọ́n á fi ọwọ́ wọn sí inú omi ọ̀hún, wọ́n sì fi bọ́ ojú wọn. wọ́n á sọ wípé la ilaha illallah inna lil mauti sakarat. kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah. ó dájú wípé ikú jẹ́ nǹkan tí ó le koko. lẹ́yìn náà gbé ọwọ́ wọn sókè, wọ́n á wípé lẹ́yìn náà Rafiq A'la, ọ̀hún padà sí ọ̀dọ̀ Rafiq A'la báyìí tí ń ṣe papòdà tí ọwọ́ wọn sì jábọ́. Hadrat Masih Maud alayhi salatu wasalam sọ wípé ní àsìkò ìgbẹ̀yìn òjíṣẹ́ lásán sàlám yẹn olúwa fún òjíṣẹ́ náà sàlám ní àǹfààní, bí o bá fẹ́ o lè wà nílé ayé, bí o bá sì fẹ́ o lè máa bọ̀ lọ́dọ̀ mi. ìdáhùn tí wọ́n fún wọn náà ni pé èrè olúwa, ọ̀dọ̀ rẹ ni mo fẹ́. gbólóhùn tí wọ́n sì sọ gbẹ̀yìn, eléyìí tí wọ́n fi gbẹ́mìí mì, òun náà ni pé li Rafiqil A'la, ní báyìí mi ò fẹ́ gbé ibi báyìí mọ́, mo fẹ́ láti lọ sí ọ̀dọ̀ olúwa mi. olúwa fún wọn ní ìyọ̀ǹda pé bí wọ́n bá fẹ́ ṣẹ̀mí kí wọ́n tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n sọ pé mi ò tún fẹ́ ṣẹ̀mí nílé ayé mọ́. báyìí wọ́n lọ síwájú olúwa. Allahumma salli wa sallim ala Muhammadin. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa barik wa sallim innaka hamidun majid.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر